هذا أوى بشر أن تهكا لا مثلك خلقا زيد فدار تبكى من زمان لزمان ما تزال الدار تركا من زمان لزمان ما تزال الدار محمد وشكرا سيرا وجارتا عمدا وشكرا سيرا وجارتا لله رب العالمين عمدا وشكرا سيرا وجارتا sàjọ ká tún padà bá a ti padà yìí agbára ọlọ́run ọba lọ́ka yìí ni agba ramadanu lèsì a sì sọ kalẹ̀ dáadáa adágbére ó tún dẹ̀ mí àwa ń dágbére èèyàn sọ́lọ́run lọ́rùn ni agbára wọ ọ̀ká ká dẹ̀ mí agbára wọ òsì ká ká pàdé padà lẹ́ẹ̀mí ìpàdé tí ọlọ́run ọba tó mú wa pàdé
then gba ta ti kojo laani odun to koja sisi to tun wa ni ki ramadan o wole wa ba wa ba se gba leju e lodo odun to ja pa leju alaponde ni odo olorun oba ni si ti wa to tun wa ba wa lodun yi to ka wa pon eni ti o se yi dare o si ka wa ke ni to le gba o to wa ka wa kun eni ti o le to si ko ma dupe ope akoko ni a follow ope elekeji lori baba mudirul markaz adisa allah wa ra'a ti olohun oba to ba se dada feru o le ma bi korida keji re gbogbo abe olohun oba agbe mi soke inu fo ayafo a kuku nbe ni gbigba re ole owo e lo wa bo ba lohun ogba nti o nkaluku se ladua to lohun ogba to nkaluku se ni sahara agba tulasi na ni ko ja pe iru ni kulu alahu la wan dajo fun baba wa mujuru markas amolohun o se be alhamdulillah bi ijina se jato tatagun na fe to olohun tun se won ku awon na ni won tun si de tafsiri fun wa lodun ibi won se ma si olohun o fe lomi se won ọpọ eleyi naa inu ọpọ ta je bi fọlọrun ọba ni ta da fọlọrun kọlọrun ọgbọ pe wa bi eyan ba wa n gbọ pe to ba dupe fọlọrun ijọ mi ọpọ o tun lọ sọdọ awọn eyan naa ijoko ti tafsiri lọdun yi latara ọpọ ta n da fọlọrun a n da ọpọ fun baba wa ọba ilu ilorin ati wallahu yasmuka la ta'afu daraka wala taqsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim ope fun baba wa oba ilu lorin ati gbogbo agbegbe re olohun oba nikan ni siseku to si albaqau lillah a ma n nu sisẹku ti ẹ ni ọlọrun bá wa fáwọn náà sínú ẹni tí ó sẹkù ọlọrun wọlá yìí pé òre tí wọn ti fáwọn àgbàlagbà kí wọn lè sẹkù lára wa bàbá wà láyé yìí lè sìn mufti èkó kọ wa ẹni ojókun lọdún yìí òun bàbá wọ lọlá ọba ìlú lọrin àti gbogbo àgbẹ. ṣéèhù kọlọrun ọba kí ọba dúpẹ fún wọn wọn ọlọrun má fi nǹkan kan sàláfíà wọn ọlọrun má fi nǹkan kan sí gbogbo nǹkan ni wọn pátápátá wá bá wa ṣe wọn lárúgbó ọba má ti já tètè máa yí wọn ní ìsìn alùbáríkọ ọlá nàbí wa muhammad alùbáríkọ ọlá àwọn ẹni ọlọrun àwọn tí ọsẹ wálẹ tí ò ní ṣerí bó ṣe rí ọpẹ lọ sọdọ wọn wàhálà tí wọn ṣe làwa ń jẹ àwọn àfa wa tí wọn ṣe gbogbo sẹyìn ilẹ tó ní fi rí bó ṣe rí ọpẹ lọ sọdọ wọn wàhálà tí wọn ṣe lórí wa lọdà báyìí ọlọrun mọsàbà yọnu sí gbogbo wọn àbáríkọ ọlá nàbí muhammad àdúrà ń bọ wá ní orí wọn. a wá wọnú ramadan bí a ṣe wọnú ẹ ní ọjẹ ká kọkọ sáré lọ síbi gbólóhùn wa tá a máa ń sọ fún ramadan lẹyìn ìgbà tí mo bá sọ pé wà kò lè alhamdulilahi lẹsìn. àkọlùlẹ̀ amúdùlélàyé lẹ́sìn aṣàbànálẹ̀ aṣà iná bànà làgàfù ṣàkó. bada bisimilahi rahmani rahim rabbi awsini alhamdulillahi anis qurani
مدك الذي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضى ودينني برحمتك في عبادك الصالحين. ربي أوصني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضى وادخلني برحمتك في عبادك الصالحين. وقال الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور. ربنا لغفور شكور. ربي أدي إني مريع لصديقي وأرجني مؤرجا صديقي وجعلني من لدنك سلطانا نصيرا. أقول ربي أدخلني مدخل صديقي وأخرجني مخرج صديقي واجعلني من لدنك سلطانا نصيرا. يا جماعة أمدت ربي أميدت ربي بأبادر نمو من تاليد وحادر فدائل جمعة تجيو إلي عن باطني وظاهر إلي عن باطني وظاهر. علي من راسك وقدر أشكر شكرا مستسد لناهل منه لا يقدر لناهل منه لا يقدر. في السابقين الأولين لنا سراس اليهود الأكابر كانوا تراث الأولى ورئيسنا تراثهم كابرا لكابر تراثهم كابرا لكابر. سامهم لو داريت دروا ويدر تحت المقابر وهم كيار بنو كيار تذكارهم بلو ذكاهر ذاك الإله الذي أقام لدولة العلم كل عامر من ماهرين ونبيين أسود قولي على المنابر أسود قولي على المنابر. ووالد الفاروق دوما ووالد الفاروق دوما أدركه رحمة لفاكر وشيخنا لمسكين زكا لشدد أعظم لمعابر لشدد أعظم لمعابر. بصائر شيخي وجدي ببالو ككري ومولي أمجادنا مصادر لأمجادنا مصادر. ولأدب المفوت المعالي ولأدب المفوت المعلى مبارك الذكر في الأواكي بقرى على بدون جميعا على المعالي هم لأناسر على المعالي هم لأناسر. وكل يا روح
sarati ala fadil makabir wa sayyidil qawlaki imami al khatimu wa sayyidil qawlaki imami al khatimu tijani shikul akayir wa lalikazali ankum bi kafir zawla li ula nawalu li jammu fil matir walil aimmati sabuku fadili wala habahum siwa mukabir wala habahum siwa mukabir arahu fil kutubi nuru wasiumu finu abawatir fashafi malikum wa kabilu abu hanifa tarujidu hahir abu hanifa tarujidu hahir yamadi fi ulumi dini fadailum fadlumi ala alamina sahir سفر هدى في الأولين وإنه قدوة للأواخر إنه قدوة للأواخر جزاب نزول أمير ربي جزا خير لدني وافر يا ربي أمير لنا أبو نزول واشكر له أولا لآخر واشكر له أولا لآخر وهبك يا ملك الجنت فلا زمان عليه ظاهر انظر حبيبك يا إلهي وصنه من كائد وقادر وصنه من كائد وقادر وارفع حبيبك يا إلهي وصنه من كائد وقادر وصنه من كائد وقادر وارفع به دولة لهلوي برقم أفن برقم أم في مريم مصادر برقم أم في مريم مصادر أبرد ربنا إرهامه غدا كدوما عليه ماتر غدا كدوما عليه ماتر والأمة من إلهي والأمة من إلهي أكرم منازل النوادر والأمة من إلهي أكرم منازل النوادر أكرم منازل النوادر Amidi tu Rabbi bi Ubadir. Ope Olorun leri gbogbo nti Olorun ba tin ti siwa lori. Gbogbo nti Olorun tari siwa ni dera. Gbogbo nti Olorun mu wa ba wa ni anu. Olorun ba nfanu afanu telera fe lomi gbere ko ni ya lodo. Yo si ma fi ya telera fe lomi be ni ko ti enike. Gbogbo ohun tí ọlọ́run bọ̀ wá ti fẹ́rú láyé ọ̀rá àánú àánú ọlọ́run ọba lórí gbà kò tètè má láàánú pọ̀ fẹ́ pẹ́ tẹ̀lé fọ́lọ́run ọpẹ́ lẹ́ni gbogbo ohun tí ń ṣe lóore tí ń bímọ tẹ̀léra wọn ìdẹ̀rọ̀ ọlọ́run ọba tó ní ọmọ tẹ̀léra wọn ìdẹ̀rọ̀ ọlọ́run ọba yìí. Amidi tun ọ̀rọ̀ bíi Ubadir Nuhma Umin Talidin Wahadir فضائل جامة تجيء إلي عن باطني وظاهر إلي عن باطني وظاهر ترى الله أطلع
tinti wa ba mi tin se fun mi lodidi ambo tin in was a here ni koko ati ni gbangba idera to se wi ati ti o se wi madaka illa ihsanu fadili eyo jazin kankan in jat gbe kini ihsanu fadili dada olohun ba ni dada ola olohun ti se lori ero eni alaya min rasikin wa qadir dada olare ti se lori mi ni ninu arisiki nina lilo ninu arisiki lilo bibo ninu arisiki gbogbo ti njo ore olohun ba ti se wa qadir atagbara re leri pe mo se fe si onu ashkuru shukura mustaziden Linahilin mini ola yugadir Linahilin mini ola yugadir Adupe fono oba, ope woni, ope eni tin fa lekun Adupe fono oba, ope woni, ope eni ton sa lekun fun Nibi dero alo, ibi dero alo oba Ibi dero oba, ibi dero oba Boro da se, ton se ni bobo gwa lady wa fi sabiqin alawalina awa ti wa ti lo asabiqin alawalin awa ni akoko awa ti wa se gbogbo sai ti wa se kale ti wa se gbogbo toni bo se ri ti wa se kale fun wa lanasaratu liudale akabir awa ni wa ni ona ona ta rin awon ona ri awon ona to da awon ni wa ni awon akabir awon eni waju awon lanla ni gbogbo won kanu tura zaliula wa rosina gbogbo àwọn ni wọn ní nǹkan àjogúnbá nǹkan láéláé ni wọn ní nǹkan sílé turas ni wọn ní lọwọ tó jẹ pé òun láwọn àjogún ẹ lọdọ wọn látòrí àpá àgbà kábírọ lè kábẹrẹ tura sáré kábírọ lè kábẹrẹ lákòtò àfọ àgbà ṣe wàhálì mi ẹdí aláwọ tá a là á níhun tí wọn gbàṣẹ fúnra wọn gbogbo wọn pátápátá mà yẹn ni gbogbo wọn pátá ṣé wàhálìmí ni àkábìrù ni ṣé òbí gọrẹ ni àkábìrù ni kòkéwò béèrè ni àkábìrù ni ọmọ kókóró ni àkábìrù ni afáàtàkùtì ni àkábìrù ni bàbá wa ní sóró ni àkábìrù ni afáàmásà ni àkábìrù ni ìdásàláti ni afáàkọrọ ni afáàlábìdún ni afáàwà nídìí àyùnrẹ afa te afa onimatinu akabiru ni gbogbo won turaba hun kabira le kabir turaza hun kabira le kabir le adabi akabiru ni baba tajul mumini baba alagbaji ni baba esin ni obi wa ni baba wa sheke adam yalla taala baba sheke mal alhadabi baba wa sukuti baba wọn kì í pa ni gbogbo wọn pátápátá tí o fi dọ́rọ̀ baba wa ní sàrù mi gbogbo àwọn àfa ńlá láta kàtẹ́ ìta lè kà nínú olùkódó ni ó ní gbogbo wọn pátá tó rà. baba wo kábìrẹ́ lè kábìrẹ́ tó rà sàrù kábìrẹ́ lè kábìrẹ́. ogun tí kan ń gbélé ọ̀kan ó sì gbé nítorí bá tóbi nítorí tóbi náà ni yóò bì bọ́ọ̀kan bá ti gbélé ọ̀kan ó sì gbé ó ní gbogbo wọn pátápátá títóbi ní gbogbo àwọn àsàbìkúnà làwà nínà tá à ń sọ̀rọ̀ wọn. àjìsàmù lọ́dàrọ̀ ìdádúró. ó ní àárín wọn bọlẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀yàn bá ti kú wọn ló ti kú ọ̀kan náà àwọn agbárago wa nílọrin wọn lójú ogunjọ kan ó wá wò ó ní bẹ́ẹ̀ lòun yóò sì wọlé. wọ́n wo bó ọlọ́run ṣe ṣe fún wọn nínú jàlálì nínú jàlálù ọlọrun pé òun yóò sì wọlé ẹjọ kan lẹẹkan náà sọ fún àwọn àgbàlagbà pẹlú ìmọ kóòrùn òtí ẹsẹ ní wọlé ṣe bá ṣáájú ẹdá náà wọlé. afa àwọn sọ yìí pé gbogbo àwọn tá a dákọ wọn wọnyí. àjìsàmù lọ́dàrẹ́ ìdádúró. àjìsàmù ó nára gbogbo wọn pátápátá tá a rì mọ́lẹ̀ ohun tó bá yẹ kó orí inú kòtò ni. Dúró alúlù ni alúlù lára wọn nínú kòtò ni kéèké alúlù lára wọn. Wáyé òdúrí ń tátàlì máa kọ́ bẹ́ẹ̀rẹ̀. Wọ́n náà lúlù àyè alúlù ni nínú sàárè yẹn tí wọ́n bẹ́ẹ̀nbẹ́ tí wọ́n kún kẹ́kẹ́kẹ́ síbẹ̀ nù àánú ọlọ́run. Wáyé òkè àrùnbà nókè àárẹ̀ tẹ̀síkàrò àǹbálù dàgà kẹrẹ. tẹ̀síkàrò àǹbálù sàkà.
خيارٌ بنو خيارٍ إسانيوا بنو خيارٍ بنو خيار ebo azoro wa mdiru markas ina ka wan soro wallahi idolo nli sepo amako ni se yi oku nipa olorun o ni banka si adam je allah oni baje awon oba ti agbon je ko ba ti yeje te lo ko ni baje so e tori awa ta nfo yi wa hun yi wa o ki erun banu ki yare eni esa ni wa o me esa ni wa تسكارهم أمبل السخائر وكما بيتان وباسي بيتان وي أمبل السخائر كون أو للوني كون كون جالا كون لوني بانو كون كون لسيسي أفيتو باتارا روما جادي بباراني كانتو باية يام أبالاقبا أبالاقبا كون لوني ẹni bá mọ bí bá bẹ ṣe rí babúbabọ jọ lójú o ọrẹ nígbà kọ máa kàfàrà wọn tí jẹfẹrí fúyẹ lẹnu àwọn ẹhún pé ẹlẹgbọn ni wọn jẹfẹrí ni wọn àwọn awo. ẹsẹ kàrún àǹbálẹ ṣàkàrẹ ẹsẹ kàrún àǹbálẹ ṣàkàrẹ. Gbogbo àwọn akábìrù àwọn nlanla tí mo dákọ fún ọ yìí àwọn sàbíkúnà làwọn lónìí àwọn tí wọn ti lọnà àwọn iwájú tó ń gbòòrò wọn ọba wọn erí pa wọn lórí òrí wọn àwọn akábìrù yẹn jẹ fìkan ọ. sẹkẹrì lórí lẹsí àkọọmọ. sẹkẹrì lórí ṣèkè adam ẹdẹ ọlọpàá. àkàlì lórí lẹsí àkọọmọ. sẹkẹrì lórí ṣèkè adam. ẹdẹ látara á ní bọ́bá náà máa ńláńlá orí ńláńlá orí tó tóbi sí adam nìkan ti tó tí ọmọ ju àwọn yòókù. alẹ́ bí akọ́mọ lè dáwọ́ láti lé mi kò là ámìr. kò là ámìr gbogbo ẹni tó bá lòun mọ bí wọ́n ṣe gbé ìmọ̀ró bí wọ́n ṣe lò mọ̀ bí wọ́n ṣe yá ìmọ̀ lónìí ní south west yí akọ́mọ. lidawla tili ilmi kula amir ohun lo na ru e dawla tili ilmi mimma yani pe dawla tili ilmi akama lidawla tili ilmi kula amir ipo eyan ti ba se mi lori ile yi amir ti se mi lori ile yi baba lo na ru ma o na iru mi ma fun wa o si da se ni mímọ ìrìnà wà nàbí gínà. àwọn mayiri tí a bá ní mayiri ẹni tó ti na sí jákó nù mà nínú àwọn mayiri tó rí wo bá paráfísà tó rí ẹṣẹ ọwọ rẹ ni. wà nàbí gínà wọn fi lá èdè tó dè ní ẹni tí a bá ní alimayiri wà nàbí tí a bá ní amayiri wà nàbí ìkàkan náà ni àmọ tí yóò fi yàtọ̀ sí àwọn ni pé tẹ́ bá ní mayiru ọwọ́ ẹ̀dọ̀ mà ó lè wẹ́ kù sẹ́gbẹ́ ká ànábì gbogbo ẹ̀ lọ́nà ju tó padà. ní mayiri iná wà nábì gíná òṣòdì káwọlé àlàlẹ̀ mà nábẹ̀ òṣòdì káwọlé àlàlẹ̀ mà nábẹ̀. wọ́wọ́ lìdí lè fàárùkù dáwọ́mọ́ àdàkà òórá mọ́tò lè kọ́ fìrì. bàbá tó ń sẹ́wà kalẹ̀ ta tara rẹ̀ jáde. wọ́wọ́ lìdí lè fàárùkù dáwọ́mọ́. ọmọ òde mọ̀nà tí ó gbà wọ́n fẹsẹ̀ rẹ̀ lẹ́nà ni bó ṣe lè kó jólógbò ọmọ tó bọ́ bá bọ́sọ̀ àti ọ̀rọ̀ aláàrin wọ́n rọ̀ aláàrin náà. bàbá tó ṣe wàhálà ìkàlẹ̀ ó ṣe wàhálà nú ẹ̀sìn ó ṣe wàhálà mímọ́ àwọn ṣe fìtínà lérí wípé tọ́lọ́hún yìí mo sáà fẹ́ kẹ́ ṣe ọ̀nà ọlọ́run yìí mo fẹ́ kẹrin yìí mo fẹ́ fi ọlọ́run mo fi yín lé lọ́wọ́ bàbá tó ṣe sẹ́nà tó ní fi rí báyìí. wàá lè dé. ẹ fàárùkù dáhùnmá àdúrà káwọ́ àmọ́ tó lè gbà bẹ̀rẹ̀. àdúrà káwọ́ láyé tá yóò fi máa jáyé nípa ọmọ bá ń fi lépa bá àbá náà
ikere ikewo ikepo lodo re iketa foriji ti wala todo ro lohun ko ba nti le baba baba na ko ba nti baba lodo lohun wa shebuna limiskinu daka ni baba ser miskin ni sudadi asomul maabir baba ser miskin an to ja di pe gbogbo akaba jija yi ona ta to debi ta lo yi ti owe ni hun lo la kale be alabi ma she ya taragba baba alabi o ki ma dangba o lele ba so ye ma dangba o lele ba so ye baba wa la dangba se basaro adangba bo mo apapata inu emi ri na ni won enu toju e kiria ti won da nkan ma ni won wa Shehi wajadi baba lo kekere baba wa baba to mama mi baba wa imam sadala baba lo kekere umule amujadi na masadir baba pata awan ala amujade amujade na masadir baba ni awan lale wa baba ni masalale ebe amujade bo ba ti wa ti wo ri o trace o si nanu allah wala da bil mu lo ibo ti ba wo kan mani kini so se eh ai bi to ti wa awon bi a ti wa nu awon amuja du wa ibi ta ti wa nu bo ba ti bere bo la ti wa bo ba ti bere bi ba wo lo ni se ri bi awon tojo ri be nu wala da bil mu futil ma allah bene baba wa baraku dikri fil awakir baba wa so kama da la da bi al mufti ma allah mufti ni lo re tenu ko je swaju won ri mubaraku dikri fil awakir al dad baraka ja zikru fil awakir ita bi sultan de olo ita bi sultan bi gore la bi dun jemia bi gore la bi dun jemia afa wa la bi dun benu won gbogbo won patapata alal mali humul anasir patapata ni giga ni won ta le yo ni kankan le nu giga pe lagbaja ni oga bi bi ga lagbaja bo se ma ni ko sinu won wa kule arugo sabaku qadiri bela ba arugo Sewa Abdusalami Obubawaju Sarati ala fadile hili makabir Ono wa sayidi Wa sayidi li kaulagi imamin le katmuliti Sewa Ibrahima Niyaz Al kaulagi imamin le katmuliti jani Shekul akabir Ati katmuliti jani Habar Abbas se amede ati jani rebi allahu ta'ala se o ti gbogbo nkan pare sodo re o pari sodo e patapata se o ti jani wala li gazali ankum bi khabin nawajihu li jammu fi ma'azina nawajihu li jammu fi ma'azina abu hamid li gazali rebi allahu ta'ala ali ti wọn bá ń sọ pé gazali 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 kò sí àwọn àgbàfà kan tí wọ́n sì máa rájù náà ní padà sọ́dọ̀ rẹ̀ ó jàtọ̀ islam nítorí nawaluhu alijamu fil ma'athir ọ̀pọ̀ àwọn àyíma wàlílì àyíma ti sàbẹ̀kùn fọ́dílẹ̀ àwọn àyíma tí a bá ti láwọn àyíma ẹ̀sìn ojú bẹ́ẹ̀ni náà lọ wọ́lá bá wò ó sì wá mú kábìrì ìmáàmù màlìkí ìmáàmù sàfihì ìmáàmù ànàfi amadu ọmọ àǹbálẹ̀ àtọ́pá àwọn wọn síwájú ibi ọlá yìí gbogbo wọn pátápátá àwọn tọ́já sí pé. ara òun fílẹ̀ kò tóbi ní oorun. láńkà yìí wọn tí wọn dájọ láyé inú ẹ̀sìn ìbùrí náà wọn tí wọn fi rí náà nínú ẹ̀sìn ọ̀nà tí wọn là kalẹ̀ fatiwa àwọn tí wọn ṣe núrù ìmọ́lẹ̀ ní ń já sí. wà á sí òmù fi nù àbáwá tìr. wà á sí òmù fi nù àbáwá tìr. ọ̀fà àwọn tí wọ́n bá ta pé àfẹ́ báyìí ọ̀fà tí kò fún nǹkan yìí bí wọ́n ṣe dájú ẹ̀sùn pé bàdá ẹlẹ́fẹ́ rí tí ó sì máa fẹsẹ̀ ń tẹ bẹ́ẹ̀ bá dà ọ̀pọ̀ nǹkan wọn kò nǹkan mẹ́sìn bẹ́ẹ̀ náà ni ọkọ̀ gbé tí ò sẹ́ni tí ó padà síbẹ̀ mọ́. wọ́n ṣẹ́bi máa lè kó wọn kọ́ bí ló. ó ní sáfì yìí ń bẹnu àwọn tá à ń sọ yìí
ìmáwò máa lè kún bẹ́ẹ̀ ní àtàtọ̀ ìwà kọ́ burú síwájú àwọn méjèèjì. Abu Hanifa tààrú ṣídùn ahẹ́rù. Àpá àgbà Abu Hanifa tó yẹ pé ìmọ̀ ni Abu Hanifa ń ìmọ̀ ni àyẹ̀ ni gbogbo àwọn àyókù tó kọ̀ ni wọ́n kù ni wọ́n kọ́ sí. Lè Amadé fi olomi dìní. Àbí Amadu ọmọ abàlí tó jẹ́ pé Ulmu fi dì nípa ẹ̀sìn wa ìkàlà fẹ́ máa sọ̀rọ̀. Fọdílù alálẹ̀ alámi náà sáré. Fọdílù alálẹ̀ alámi náà sáré. Ọ̀la Amadu ọmọ àbálà ó ní alálẹ̀ alámi náà sáré. Síbúrò dátún fílà wà lína. Ó ní síbúrò dátún fílà wà lína. Wà iná òun kúdí wá tún lè àwá kí. Jẹ̀sà Abúná sùn ló lè àmì àrọ́bí. Jẹ̀sà akọ eré ní dùn ní wà fẹ́. Abásẹ́dọ̀ mímọ̀ ni wọ́n. Fílẹ̀ àwà nínú àwọn ẹni tí wọ́n ti lọ tí wọ́n bá náà wọ́n abásẹ́dọ̀ mọ̀. Àwọn ẹni nínú àwọn tí wọ́n ti lọ náà àwọn ẹni àkọ́kọ́. Wà iná òun kúdí wá tún lẹ̀ àwá kí. Àwọn náà tún ni àwòkọ́ṣe níbẹ̀ yìí. Wọ́n ń jẹ́ inú àwọn sífùrù ọ̀dẹ́tùn fílẹ̀ àwà nínú. Iná òun kúdí wá tún lé àwa kẹrin. Wá iná òun kúdí wá tún lé àwa kẹrin. Jẹ̀sà Abúná sùn ló lè àmì àrọ́bí. Bàbá sùn kàmí. Bàbá wọn bá ìlú ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Bàbá Ṣéèkì Ibrahim. Ọlọ́run mọ́tà bá sọ wá lẹ́sàn-án. Bàbá Sulúdà Bàrí Ibrahim Sulúgàn Bàrí. Ọlọ́run mọ́tà bá wá sọ bàbá lẹ́sàn-án. Jàsá Kairi ládùn ni ó wá fẹ́. Ẹ̀fà ẹ̀sán tọ́já sí pé látọ̀dọ̀ ọlọ́run ọba ló ti máa jà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ wá bá wọn dé ìrè tí ò ní jáde àbọ̀. Ọlọ́run mọ́tà bá wá sọ wá lẹ́sàn-án bá dúpẹ́ fún yín. Àwọn ọgbà àwọn àfáà tá a kà kalẹ̀ yìí kí wọ́n dúpẹ́ fún yín. Àwọn òbí wa kí wọ́n dúpẹ́ fún yín. Ṣéèjì Jẹ́ni kó dúpẹ́ fún yín. Anẹ́m Muhammad kó dúpẹ́ fún yín. Ṣé Ibrahima kó dúpẹ́ fún yín. Arúgbóǹgbò Àgásà kó dúpẹ́ fún yín. Babaládàǹgbà kó dúpẹ́ fún yín. Ọba Àmọ́mùsà Dẹ́là kó dúpẹ́ fún yín. Bàbá Umar Fàrú. Ọba Ṣèkè Adam. Bàbá wa Níkọ̀rọ̀. Bàbá wa Lábìdùn. Bàbá wa ọmọ ìyá. Gbogbo iye wọn tá a kà yá àtàwọn tá a kà kọ́ máa dúpẹ́ fún yín. Jọ̀sà Kọ́yẹ̀rì ládùn ni ó wà bẹ̀rẹ̀. Jọ̀sà Kọ́yẹ̀rì ládùn ni ó wà bẹ̀rẹ̀. Ìyá mìíràn lànà Abúná Sùlù. Èyí tó dájú lọ pé Ọlọ́run tí ó dà fún yín. Àkọ́kọ́ ń ta abẹ́kọ́lọ́run ọba àfi dápẹ́ fún yín pé yàrá ọ̀gbìn. Àmìrì lànà Abúná Sùlù. Wà á ṣe kò láwọ́ wà sí kò láwọ́ àwà láńlẹ̀ àkùnrin. Ọlọ́run mọ́tà jẹ́ kẹ́mi bàbá ogun pẹ̀lú àlàáfíà ara. Ọlọ́run jẹ́ mi wo ogun pẹ̀lú oore. Ọlọ́run jẹ́ kẹ́mi wo ogun pẹ̀lú ọrẹ tọ́látọ̀dọ̀ ọlọ́run. Ọpẹ́ látọ̀dọ̀ ọlọ́run tí ọmọ ẹjọ́ pẹ́ bẹ̀rẹ̀ àtọ́jọ́ ọpẹ́ ìparí. Kọ́lọ́run ọba kó bá a ṣe fún wọn. Wà á bù kí àmúlẹ̀ ká àlè jàǹtà. Ọ̀nà ọpẹ́ tọ́lọ̀ wọn dà fún wọn ni pé wà á bù kí ya. Bàbá wa ṣe o álímì jàǹtà. Ọlọ́run bá wa ṣe dáúlà náà kù. Àlè jàǹtà. Ọlọ́run mọ́tà ṣe dáúlà ṣe o álímì kù. Ọlọ́run mọ́jẹ dáúlà yẹn ó parí láyé láyé. Aláṣà mọ́nú ni a lè sọ hìn. Ìgbà táwa ń lómi àwọn nǹkan ti lò ká tó dé. Àwa ń lo tiwa lọ́wọ́. Àwọn nǹkan túbọ̀ wá lò lọ́la. Gbogbo ìgbà tí bá dé láyé má jẹ́ kí gbò foru lé náà. Aláṣà mọ́nú ni a lè sọ hìn. Aláṣà mọ́nú ni a lè sọ hìn. Ìgbà kan alẹ́ ìṣọ́ èrò ìgbà kan tí ó borí wọn tí wọn ò fi ní jẹ́ bí wọ́n ṣe jẹ́ mọ́nú lẹ́nu ìgbé àwọn òjé bẹ̀ mọ́. Ọlọ́run má jẹ́ gbà náà ṣẹlẹ̀ láyé. Ó ń súnrẹ̀ àbí bàkà ayé láyé. Wà sún ní omi ń ká ìdè wà káde. Wárúfà bí ìdáwọ́lá tà lè lóyè. Ọlọ́run wọlé agbègbè gbogbo wa. Ìmíràn bí múrí hìm
مصادر يا مجد في قوله مصادر
abara soro lori alhidayah lodun yi nti abara soro leleri nitori esin ko ye lomi mo eto pe lesin lodo re ke se nto lohun pe lesin nge o die lomi pe lesin lodo re ke se nkan die lohun ba pe lesin o si mu o si mu ke se ba nabi se se ke se bi nabi se se lohun se lohun se anabi oni se be ko ba nkan debi to ba de yi anabi oni se be ko wa ba nkan debi to ba de yi mo wa ri pe ta ba wo awujo laye loni pàápàájúlọ láàrin àwọn ẹlẹ́sìn aláàkì kankan aláàkì tí wọ́n ń pè ní àtàhámù áó àlìmú àmàlà tó àwọn náà ń pè mú àmàlà báwo lè yẹn sí báyẹn lò báwo lèyàn ṣe má lè jìyàn tó fi ní ìyàn jóná tó rọ bá ti yánjú yọgbẹ o ǹjẹ́ tó bá ti yánjú yọgbẹ kò wá ní ṣe jẹmọ́ adábùl muhammadu yẹn ó ṣòfò láyé lónìí o ẹ̀sìn ló ń kálukú gbérú báwo la ṣe báyẹn ló pọ̀ mọ́ ní òjò lè bọ́mọ ẹ̀yà rẹ̀ tó jẹ́ mùsùlùmí sí ẹni tí ò rọ́mọ ẹ̀yà rẹ̀ mùsùlùmí má lè jìnnìyàn má lè jìnnì sẹ́yìn kọ̀ wá sí fíìdì tí ò sí ọmọ sí ọmọ báwo ló ṣe lè bọ́gẹ̀ sí ọgọ́ ọmọ bó ṣe lè má lè jí ọmọ sẹ́ ọkọ̀ ọmọ bó ṣe fẹ́ má lè jí ìyàwó ìyàwó ọmọ bó ṣe fẹ́ má lè jí ọkọ̀ àwọn tí ń darí wa gan ò rí wa má lè jì lọ́jọ́ jẹ́sípẹ́ tí ọ̀jẹ́ tọ́pìkì wa lọ́dún yìí ni pé alìsílám wàtà àmúlù áwò àdínú alìmùhàmàdà. alìsílám wàtà àmúlù àwìdìínú alìmùhàmàdà alìsílám wàtà àmúlù àwìdìínú alìmùhàmàdà. ẹ̀kọ́ tí a bára wa sọ̀rọ̀ lé lórí lọ́dún yìí nìyà tí tẹ̀síìrì wa tí ó dá lé lórí a kọ̀kọ́ wa lọ síbi islam. lakodi jẹ́ fìbàdí akíwálì aliulama yìí anale garodo lẹsí imini ajili bàbá lọ́wọ́ tá a la rọ́ṣúláhu sọlọ́lọ́wọ́ aleyhi wa sallam bí a bá dínní lè sílámi n ti sọ mọ́ a wà lílẹ̀ kálíkì fi àyà tí mọ́. ọ̀fà ni ojú táwọn fi wò ipe tabaniki ni purpose garadula asasi. alẹ́bí mi ni ajílẹ̀ yìí bàbá lọ́wọ́ tá a la rọ́ṣúláhu. Rẹ̀ dìde nígbà gbogbo yẹn wá láyé ìwọ́lọ́ 313 gbogbo wọn tá ànábì wá gbẹ̀yìn wọn ànábì wa muhammad sallallahu alaihi wasallam. fi hábà dínní lè sílámì. wọ́n ní torí ẹ̀sìn sílámù yìí lọ́nà torí ẹ̀ gbé wọn dìde. n ti sọ mọ àwa lílẹ̀ kàlùkì fi àyà tí mọ. kí wọ́n wá pílẹ̀sì àwọn ẹ̀dá kí wọ́n ṣètò àwọn ẹ̀dọ́ ọlọ́run níbi ìsẹ̀mí ayé wọn pé báwo ni wọ́n ṣe lè balance báwo lẹ ṣe lè jọ ṣe nítorí torí ẹ̀ pé wọ́n dìde nu alukurani sì jó yé wa bẹ́ẹ̀ yìí pé. ìṣúrọ́tì muhammad wàlẹ́dì náà mọ́nú omi ìlú sọ̀lẹ̀ ha. Say yeah, team. Well, I see love,
ogun adide awon ojise olorun ba wonyi to nu wa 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 se tori osin ase ntori fun o tu awon omo niyan se ni bawo ni won se le jo se ninu pese aye won bawo ni won se balance bawo won se joko alafia bawo le to eto aye won o se ni koda mu ba won arguani wan so yi pe waladina amanu aba ni kare tele gbe mi olorun ba gbo wa mi lo sole ati si se to da pelu gbagbo wa manu bi manu zila la muhammad wa ni gbagbo bi manu zila ala muhammadin to yi ni ni ate ni gbagbo si to lo so kale fa nabi ohun ni islam ya gaga wa huwa al haqu min rabbihim kafara ni unse yati wa sila ba lalu bo to ba ti ko sinu islam to ba ti le jeri bi oso ba kan afolohun kafara ani unse yati he o ba ni bo to ti se ni geferi ni ko to wonu esin ni olorun ni aha ko fun o wa sila habala o asla abada atori ese be asla abala un kasle tun ari won se abala un kale tun ari won se kude kude to ba ku laani won kale tun se kun o le jo se kun o le balance Al-Islam wa ta'ammulu wa widdinu al-mu'amala Kwa ni korazi islamu yi Pedu utinge agbimara, kagba agbimara, endurance A widdinu al-mu'amala Kwa ni korazi islamu yi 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 Inna hu min ajili bayani adhal maudu makeu bi modu ba wa sele bayi eyan ma gbadun awon afa nbe imo jade nbe rayu won ni lo bi kan na awon ko ni ori be awon ko ni ko ri be ninu ori be ko ri be lo makeu ti keko leri topic yi awon afa wa pin si meta adika so pin won pin si meji lata meji ti won awa na mu ti wa Nati la towa ifami na le ulamai ali ula Awada na oda ma paka koko ni na wa fa kila wa wi leri yi pe oro yi solo nso si abi oso si oro yi anabi so si ni abi oso si ko lu itin de lo mi la mu ana wonu kitabu as wonu sunna ari nbe ari no alqurani alqurani oso ari no hadisi hadisi oso bẹ́ẹ̀ la alukurani ti sọ hadisi sọ ọkọ lamọlẹ ni àmọ́ ìgbọ́kẹ́wúyẹ kò jóye níbẹ̀ pé tí ń wí nánu àkọ́kọ́ àwọn àfa. kọlu bíẹ̀nà làbsọ́tà dínú ìmọ̀-ẹ̀mọ̀lá. wọ́n ní. lẹ́yìnsá ti fìrí kìtàbí wà láàbí súnátì nàbàwíyá ti. àwọn ní gbólóhùn àmàlà àbí àtàmúlù wọ́n ní àwọn òrí nínú alukurani. Ọlá fi sunnati nabawiya. Àwọn òsì nínú àdìsí ànábì. Wà iná máa fílẹ̀ àdìsí nabawiya ṣẹ̀rí. Èyí táwọn rí nínú àdìsí ànábì wa Mùhàmmá àdìsí abiyí ni. Àdìnnú na sí ha. Èyí táwọn rí nínú àdìsí tó wá ni pé àdìnnú na sí ha pé ẹ̀sìn wà sí. Kọ́lá nàbí yóò sọ̀rọ̀ lọ́wọ́ lè wá sálá máa. Kọ́lá nàbí lọ sọ báyìí pé. Àdínú nà sí ha. Wípé ẹ̀sìn wá sí ní ń jẹ́. Kùlìnà Límán. Wọ́n ní tàwa láfi ṣe wá sí fún. Kọ́lá sọ̀rọ̀ lọ́wọ́ lè wá sálá máa ní kíkà àbílá ìwálì ìrọ́sọ̀lẹ̀ ìwálẹ̀ àhímátì mùsùlùmí. Wọ́n nàbí dáhùn pé fọ́dún fún tí tira nabi wa muhammad ta pele hadith wala himmatil muslimina wa himmatihim ati gbogbo awon muslimi lapapo awon afesi atawon elesin ni o je wa si fun awon ni polohun adinu na si alawon ri awon ori adinu almuamala aw hadinu at'am wa thaniya awon elekeji ni
قالوا بأن لفظ الدين المعاملة كانت موجودة موجودة في كتاب الله. أولا تجيني دين المعاملة أوه نينو ترولون أوه نينو القرآن ولكنها غير صريحة وانكو كان لامالين ولكنها غير صريحة that's the topic ya naja ajo ye be kalmatun naja ko sinu alquran ama awon kan be tolorun lo to pe tin tun nanu gbogbo to lo fosu naja una ni jebe ere nje na ni alfara una ni jebe so awon ni be na alquran ko kan la male ni wa qalu bi anna allah azza wa jalla sharaa sharaa'a wa bayyana al-ahkam won tori poro oba o sa won ofin esin fu wa ipe ofin ni o si salaye awon adajo ninu esin wa kanati bi sharaa'i wa al-ahkam min ma yata'allaqu bil ibadati won wa de rofin tolorun se toju ofin esin aba won yi alaye to se lada apa ola ti fe mara wa lo ni papa fe so wo laarin ara wa washara washarain kaso owo sise laarin ara wa wa ijaratin ijarati ohun ni ki aya yan lo wa himbatin adika kun ni nkan wa sarika adika je partner